Oruko mi ni Mrs. Adedeji lati Oluwaga. Mo dupe lodo Olorun fun to Olorun se ninu aye mi, ninu agbo ara mi. Pataki Psalm 136 si won ni ka ma ka losu to koja o soun la ninu aye mi o ya mi lenu o surprise mi o koja ogun ori mi o koja mo mi o koja oye mi mo dupe lodo Olorun fun gbogbo eya ara mi ti Olorun saanu fun gbogbo eya ara mi iwe mo wa complain fun mommy wa ni last month Olorun de se yanu gbogbo ri bible ton ni ki ma ka o se yanu nu aye mi o wo mi san gbogbo ti mo ro fun won bayi o dohun gbagbe nu aye mi gbogbo ese mi bayi o ma nku ta ita yi adabi pajapaja o pora ko nu agbara mi gbogbo egbe kan yi o ma ni mi lara o pora ko nu agbara mi mo ri anu gba mo dupe ni odo Olorun to se un yanu aye mi mo dupe ni odo Olorun tori ni private mi won ni boya infection kankan mo dupe lodo Olorun to Olorun wo mi san mi gbodo pori Olorun mora gbogbo eni mo ti yun lo ti bo mo a so fun aburo mi pe anje mi ni lo se test bayi ngba ta ma debi ti daddy bere si se prayer ni Sunday yen iwo san wo nu agbara mi lo ko si nkan to bo mo ko si nkan to yun mi mo mo tun wa dupe lodo Olorun en so ku fun mi ni baba o se o ku mo de dupe lodo Olorun Olorun bo asiri mi o ya mi lenu o surprise mi gan o jeri ara enu aye mi awon to nba mi se onje nle ka to pari wake keeping awon omo mi de so awon aburo awon yawo egbon mi muslim ni won so ba omo mi se de loni awon omo mi amu o so mo mi ni omi alayo nu ile won ni omi alayo wa nu ile awon yen sa mo mi alayo kin so de bi yawo egbon mi yen se so pe omi te n bere te n so yen e fe mi na mu mo se fun yawo egbon mi mu lo ba ni mo mi ejo si omi alayo e ba ku nu ile e lo ba n gbe ku nle pe isoro to n gbe de bi to ma so pe oun ti ko upstairs kan oju be lo fun nkan to n ti na si agbo ara hun olohun o de gburo nkan yen mo olohun o gburo e mo ngba to di last week Thursday bag meji mo ra ni mo ru sori olohun ti e ti wa gbe alanu sile de ni mo se n de bus stop ni ninu awon tajo wa bi ni mommy e ma bo o gbe mi dele bayi igba to di Friday n ba gbomi yen lo mo ni e sa ma so pe Jesu o se olohun awon so won na ma jeri si agbara olohun ta ba ti pari awe e ba so pe Jesu o se amen. Èyí tó túmọ̀ sí wípé omi iye náà dùn break awẹ̀ ó yẹ ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni pàtẹ́ fún jésù lẹ́ẹ̀kan sí amen. Àmọ́ Mr. Abishe ni God over all ramifications of life blessings. He has God over the assignment last month, that is Psalm 136, what he has done in the life of our mommy. He has healed her in every ways, in every diverse ways that she could not tell, that it was even every part of the body. She has severe pains. But through the Psalm 136 and the prayer water, God healed her, and also the ministration on Sunday also brought healing to her life. And she also appreciated God over the successful burial ceremony of an uncle. And she also appreciated God that God is using the prayer water to wrought miracle. That even a Muslim family that took the prayer water requested for more, even using it for the fasting. Yo she jubelo na ye tire. Praise the Lord. Oruko mi ni Titi Layo John White. Mo wa lati Isefun. Ijeri ope mi si Olorun ni pe Olorun dara si idile mi. Olorun se mi laanu ninu osu yi gan. Tori pe Olorun o je ki n padanu awon omo meta. Olorun o je ki n padanu oko. Ko je ki n padanu emi ara mi. Olorun dara ni gbogbo ona. Ekeji nbe. Olorun tun fi ijo yi o fi dun idile mi ninu. O fi yi ade ori mi, o fi yi okun e pada. O je ki n jeri e. O si to je pe ni gbogbo igba lati gba to tin wa sinu ijo yi ninu temi gogo tin dun ninu ile gege bi obirin ekeji be lati 27 years ni mo ti mo oko mi. Yes bene. So lati gba o tin wa si bi yi ohun iyato ko si jo to ma wa si bi bayi ti mi o ni ri pe iyato ma wa ninu aye won ninu emi ati ninu ara mo ri pe o n dagba si Olorun se yen la se pe àwọn ọmọ mi wọn lọ síléèwé láyà àtàlàáfíà wọn padà gbogbo bó ṣe rìnrìn àjò yẹn ní àìmọye ọdún mẹta mẹrin tọ lọ yẹn Ọlọ́run ò jẹ́ kí n gbúrò ibi kankan bó tiẹ̀ mi ò tiẹ̀ rí àmì ìkan mi ìmí àkọ́dédé yọ owúrẹ́ ni màá ní láì sọ ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ti tóbi bó ṣe ń lọ bó ṣe ń bọ̀ Ọlọ́run ló ṣètò ẹ̀.
ati nina ati lilo olorun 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 gba gbogbo ogo idi ope mi sugbe yi ti mo fi wa jale le mo ma mo ja lai mo re nitori gbogbo gba ta olorun ni ba ti wa sinu ijo yi lo olorun ma nse nkan to tobi ah o po ninu emi ninu ara ko si jo ti ba debi pelu ailera mi o ki n ba ilera yen lo ekeji ninu emi a tu wa gbe mi soke o ma tun seye sugbo le ninu mi o tun fe jade o omo mi last born mi to sick ti on sick lo yen lo wa lo wa ba mi pe mommy ah lo jeri fun mi now lo dupe fun mi fun nkan to olorun se so ri pe olorun lo wo wa san ni ah so mi o wa le control ara mi mo so idi ti mo fi wa dupe lowo olorun se wa tun ri omi alayo nkan to ma nse gbogbo nkan lati igba ati lo mi o rogun mo mi o se anything mo tele na ba ti ri pe nkan se ohun ni gbogbo family wa ata won to sumo wa 3 years gbogbo awon to sumo wa bayi lo ti mo omi yen awa gbogbo iwon ba ta ba gbe lo o ni je ka ri lo ele to wa lo ordinary la lo loku le nitori ko ti to bi ose meje temi na ti nafani ati wa bi mo wa lo ko la lo ye mo ba daddy wa lo ti e koko lo bomi si emi no ti to o bo se lo bomi si wa ah iye mi wa si pe olorun ni nkan to fe bi se mo wa gbomi yen ohun ni mo wa bere si lo fun awon omo yen fun iyanu olorun gbogbo nkan to se won patapata olorun je ko lo patapata ko je ki n gbe won kiri ko je ka ra adugo wa ki mi ko je ka ra le yoju si mi idi ope mi le le ah mi o ti amen. Se ina ori wi. Sugbo oju ntin Olorun asanu fun wa. Our mommy is appreciating God over all ramification of life for what God have done in our life. That for 27 years he had a husband, you know the husband. But since 3 years they came to this mountain, things has changed for the husband. That is spiritually and physically, that before she doesn't enjoy the husband. But now that the husband attends here, every day the husband comes around and goes back home, things change for better, spiritually and physically. She also appreciates God over her healing, the family healing. She also appreciates God over the water of life, what the water of life is doing in the family. That for 2 weeks she couldn't come for program, that the water was exhausted at home. But the nylon, the remaining nylon, they refilled the nylon and it continued the work. That to say, our daddy says, it's God that is doing work in what? In that prayer water, and he shall do yours. Praise the Lord. Praise the living Jesus. I'm here to thank God for my life since I've been on this mountain. My name is Mary Godwin All for me. I come from Ikola Odusin. So I'm here to thank God for his grace and mercy in my life, provision and everything. Since I've been on this mountain, things I cannot find it easy. God always make me to find them easy. I thank God for that. In fact, God has been good to me and everything. I also thank God for our daddy in the Lord, every day advising me, pushing me to move forward. I thank God for his life, his ministry will move forward in Jesus' name. And one of the great things God has done for me, why I want to thank God, last 2 years, that is 2013, I put something before God. God, I want you to do this thing for me. It's like no way for that thing. But I tell you, this month of mercy, God perfect that thing. So I'm here to encourage us. Anything you put before God, just be patient. God will see you through. And also God has seen me too for this perfection month. I give glory to his name in Jesus' name. Amen. What do you call a lot of food to last in a year? Pay Uluwa down, sorrow, and one. Àwọn fi nǹkan síwájú ọlọ́run láti ibi ọdún méjì sẹ́yìn ṣùgbọ́n nínú oṣù tó kọjá tí ń ṣe oṣù orí ọ̀fẹ́ àti àánú olúwa bá ayé àwọn pàdé ó sì ṣàṣe pé wọ́n sì gbà níyànjú pé ohunkóhun tó bá fi síwájú ọlọ́run ní sùúrù yóò ṣe tiẹ̀ ṣé yóò ṣe é. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Olúwa fún ohun tó ń ṣe nínú ayé mi. Mísí Àkàndé láti Yànàbà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe nínú ayé mi, fún ìwàláàyè mi àtàwọn ọmọ mi àtọkọ. Mo gbé Olúwa ga ní ọjọ́ Sunday
oluwa ko wa yo ni ewu accident opolopo igba lo ti ma ko wa yo lo ni ruru ewu mo yin olorun logo fun walaye walaye ati mi atawon ma toko ni ojo tin ni mo tun dupe lowo olorun fun bi gbogbo ati ese wa sinu ipejopo yi a n lo re a n bo layo torupe inu mi dun ayo mi kun walai damu ko sele senikeni mo tun gbe oluwa ga lori eko awon omo mi torupe n fi anu han mo tun wa dupe lowo olorun pe nigbati baba ati iya mi toko mi sile torupe oluwa tewo gba mi torupe o fa mi mara ni akoko na lo raye ninu aye mi torupe mu mi tesiwaju osun iyanu mo tun wa dupe fun inu ile ti mo n gbe gan bo ti jina to mo dupe fun idi ti olorun fi dari mi sibe mo dupe torupe oluwa n ba ise na lo mo dupe fun to ti se ninu aye mi fo opolopo training to ti mu ila koja ninu ile na mo tun wa gbe olorun ga fun awon idile ti mo ti pase won lo sinu ile na fun iwalaye won leni torupe won di oku gbogbo ogun to n doju ko idile na oluwa sin ba won se mo gbe oluwa ga fun eko awon omo mi fun iwalaye mi leni praise the lord Amen. Our mom is subjecting God over the favor of God over our life on Sunday, that God saved the whole family from an accident that this had been occurring, but today she's here to appreciate God over that. She appreciate God over the distance. She appreciate God over God making her to be steadfast. She appreciate God over the house she lives. She appreciate God over God giving her privilege to pass through every text that has encountered where she lives. She appreciate God in all ways. Lord, you call Jesus and no pray wa oni kong. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Sarah Okewole, Jesu feran mi from Oluwaga. Mo dupe lodo Olorun tori di ope mi po. O ju 100 lo, but ma kan dupe meta. Mo dupe lakoko, I pe Olorun fi anu han. Papa ninu osu anu yi. Mo nreti nkan kan lowo Olorun pase oro le mi. But nibi ti mi ti e lero, Olorun da si. O ya mi lenu ko ja bi ti e se bere lo. Praise the Lord. Ekechi, omo mi okunrin kan je ni to le die. So omo de tin bi ona pe Oluwa mi ti e fe. What I prefer for my children is for you to use them. Fun ogun emi o ju kan je bi loni omi loni alo. Mi de mo pe na ti da won adura yen ti pe mo wa so fun lo ngba to wa kini pe Oluwa mo fe ko mo ite bi by injo Sunday. Olorun de da won adura yen. Mo dupe lodo Olorun. Eketa mo tun wa so fun lo pe mi ti e ti fe ko pada lo toro ya mi lenu pe Olorun je o lo awon mama lati so pe omo yi pe ipe ti wa lori e mo dupe lodo Olorun mo wa so fun lo pe mi ti fe ko omode ipada lo si iya lenu Olorun to do Olorun lo se titi disin ta tin soro bayi omo yi o ti pada lo elekerin eri ti mo fe je ni pe mo je nikan to je pe satani ti o ti kan awon akosile buruku kan pa mi lati gbe mi mi especially to ba tin to a month to my birthday orisirisi lo ma sele nkokon wa sele laipe yi because I praise the Lord that this month happens to be the month of my birthday this July but ka to wa kon this other month nkokon ma sele loru loru I didn't bother to say anything mo fi pe Olorun ti ba ku is your will but I know death is not my portion to je pe every night oyi mama gbe mi bayi ni to look as if I will not survive the following day this thing has been going on for 2 weeks but to wa ya mi lenu pe on Tuesday after the workers program me meeting Olorun de mu kuro titi bi de se nsoro yi I bless the name of the Lord emi mo de wa wa laye o mo koja osu yen mo de wa wonu osu yen I bless the name for all that he has been doing for me tori pe anu lo fi pe mi ro tori pe Jesu feran mi pupo praise the Lord hallelujah amen Jesu feran mi pupo pupo I'm always something God over a lot of things God has been doing in her life. I appreciate God for God preserving her that whenever she's getting to the month of her birthday, there will be problem here and there, and she has this dizziness even in the even while sleeping throughout the night. But on Tuesday, God healed her from this, and God saved her, and God eventually the prayer she prayed over a particular son, God fulfilled that in the life of the son, and she also appreciate God that God favored her in the last month. What she has been least expected from particular person, God did it in another dimension, and God surprised her for this. Yes, sir. Praise the Lord. Amen. Praise the living Jesus. Amen. Mr. Oyewo, Mbe, Ikola, Don Silu, Kenbi. Mbe, Duka, Lowo, Olorun, Fun, Ore, Nla, Tolon, Se, Fun, Oma, Mi, Okunrin. Ni, Da, Ye, Sin, Mbe, Se, Jerry, Mbi, Mbe, Oma, Na, Fe, Se, Wedding, Wedding, Na, Loni, Rowe, Rose. Gbogbo aje won lati lo oke won lo layo won bo layo omo na iyawo na wa loyun obi mo won o fi obe gbe bi iyawo omo mi ah Jesus sha bi o se Jesus o se ti na o amen
Gbogbo alabo yo no ma bi mo ye loruko Jesu. Our daughter is accepting God that she had a successful wedding ceremony of a daughter and the daughter delivered safely. Praise the Lord. Ore Oluwa po, ore Oluwa po. Ore Oluwa po laye mi nko le katan. Oruko mi ni Mrs. Agbaje lati ilu Amosun ni Abesan here. So mo wa jeri si agbara Olorun tori ohun to Oluwa nse ninu aye mi o po mi o le katan. Won ba jo won so pe enikeni to ba ni Jesu o le ohun gbogbo. Mi o leyan mo ni Jesu mo lo ohun gbogbo. Mo dupe lowo Jesu mo dupe lowo awon baba wa lori oke yi. Nigba ti mo wo wa ti mo wo eyin ti mi o ni kankan. Mo so fun Olorun baba na so fun mi pe en ko tin ba ti nidi ki ma bere lowo Jesu a ma se. Olorun de nse lati igba ti mi o ti deni kankan ni gbogbo awon mo mi. Olorun ba mi excel won. Olorun ba mi gbe won ga. Mi o ni kankan ti mo n loju Jesu ti mo n pe. Mo dupe lodo Olorun tori pe Oluwa n se mi lore. Elekeji ni pe ni igeta bi mo se joko si palo. Mo kan joko mo wo television bi mo se gba gbarara gbugbugbugba ti no gbogbo ina ile se wa kilode opo ina to wa legbe odo mi on lo lule pelu tension. Olorun ba mi se to je pe gbogbo awon mo ewe ton ma nse re nita lasiko ti o kini yen sele gbogbo won Olorun ba mi pale won mo ko se ni okan nta opo ina yen ja lule ko je ko mu emi lo ko je ko ma so pe ni bi ile mi sagbaje lawon eyan ti gan mo be. Mo dupe lowo Olorun mo dupe lowo nigba gbogbo lo ngba mi to nse nu aye mi o po mi o le ka tan o tori ani mo se kokko niyan e ba mi yin Oluwa logo. Amen. Mommy's appreciating God that she has nobody but she has Jesus, and this same Jesus has been so faithful to her. And secondly, she also appreciates God that some days ago beside the house the electric pole with electric current fell, and you appreciate God that God did not allow you to take it to claim any life and nothing happened to the house. Praise the Lord. Oruko mi ni Grace Oyelakin lati Isefun. Mo dupe pe Olorun yo mi ninu ogun accident ni ojo Sunday nigbati a n lo sile pelu omo a wa ninu Maruwa. So gbati a wa de bi junction Ayetoro yen Maruwa yen kan subu ni. So egbe bi ti mo joko si gangan yen ni Maruwa yen subu si. So awon boys lo sagbe Maruwa yen dide ko to di pe mo le jade. Mo dupe lowo Olorun pe Satani o ya yo segun lori mi tomo tomo. Mo dupe e ba mi so pe Jesu o se le. Amen. Mommy is appreciating God over her life and the family on Sunday while leaving the church home that God saved them from a terrible Maruwa accident. Mo dupe lowo oruko mi ni Funmilade Adeniyi lati command. Mo dupe lowo Olorun gba ti mo wa ninu oyin won iran ibi si mi sugbon ba ti o je ki iran bi yen ko se mo mi lara. Mo dupe lowo Olorun pe mo so layo orure mo so layo ba ti o je ki rogun operation. Amen. Mommy is appreciating God that God delivers us safely, even though there are different types of visions, dreams, and so prophecy, but God delivers us safely.